أولي الوغى القرآن تبيينا، نبين للوغى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله
kun eyin ti e ba wa lori eto e je ki mo ti ohun mi to ba njade dada tori a ni problem pelu kini yi so e da kun e je ki mo ti ohun yen ba njade dada na I might be new to you alone. No. No. Alhamdulillah, Rabbil Alameen. Sheikh wa Muhammad Bashir, Akuridi Abdul Razak, Awani, Albiwani, Yoni, Kiwaba, Sorolong, Oba. Salaamu alaikum. Salaamu alaikum. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد وعلى آله وصحابه ومن والاه وبعد هذا قني يدعو الله هذا في نور سوى ديون يدقفون ọba iná ni ọ̀kan ṣoṣo nínú iṣẹ́ rẹ̀ nínú ṣe rẹ̀ inú wa rẹ̀ tó bá ṣe náà ni ó ṣe ṣe tí ò bá ṣe ìṣẹ́dá tọ́lé fọ́ọ̀sì ẹ̀ sí la yus alu amma yafal wa hum yus alu ṣẹni tí ó yẹ lọ́nà lọ́wọ́ òkú ṣe ṣe nǹkan òní òbí wálé lè lórí gbogbo tá a bá ṣe àwa dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ pé n táwa fẹ́ ló ń ṣe fún wa kò ṣe ń tọ́fẹ́ lé a lórí àwọn bí ọdún àánú rẹ tó ṣe fún wa iná ni wọ́n pè lóore o Ọlọ́run sáàsà lẹ́kùn rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kí Ọlọ́run ọlọ́run tí ò ní tán láyé lẹ́kọ́ máa bá nípa Muhammad ẹni tí Ọlọ́run gbé dìde ní ìkẹ́ àti àánú fún gbogbo àwa ó mọ̀ ó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ràn kò fi kún un kò yọ kúrò. Ìkẹ́ náà kọ́ máa pè lórí ànábì nìkan kó máa bá wọn ara lé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n ti lọ kíkẹ́ náà kọ́ máa pè lórí wọn nìkan. Gbogbo àwọn òbí tó bí wa àwọn àfa àtọkọ wa tí wọn ti lọ ọlọpàá bá yọrí sí wọn àwọn tó wà láyé ọlọpàá bá ṣàlékún wọn dáadáa níbàámu sí àkọlé ètò tí ń bẹ lórí ìkànnì síwájú akí gbogbo ẹyin máa yá wa nílé lóko lẹyìn òdì pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh ní ìbámu sí àkọlé ètò wà lórí ìkànnì wa òun náà ni. Our soul
العلماء الذين يقتدى بهم أمان روين تياو للارا ما فا يتي أو ما بكوشي الله أكو كاكو لليما كي أما فا أروني دي وانجي فون أما نبي أولون أبي كاسو فا وانجي ناني وان جوكون تا وانا نبي أولون بيلي كي والو كتا وانا نبي أولون فيلي شيلي دي سيماتو دي ساما دوكي أي تامي يما فيلي كرايني àwọn anábì ọlọ́run fi yìí múlẹ̀ tí wọ́n fi ilẹ̀ ní pé ká pè pèsè ojú ọ̀nà ọlọ́run ká sì kọ́ yàn lẹ́pẹ̀ẹ́sì ká sì ṣiṣẹ́ tó ń tá a bá kọ́ ìmọ̀ tó wúlò àti iṣẹ́ eré ìyẹn àwọn anábì ọlọ́run fi ilẹ̀ ẹni ọba ti wá kù lórí afárá yìí àwọn yìí ni àwọn àfáà tí àwọn sọ pé àwọn ni wọ́n jogún àwọn anábì ọlọ́run àfáà wa sàmáṣàrí ọlọ́ba ayọ́ sí wọn wọ́n ní zínátù làáwùdí àlèhùlànà ọ̀ṣọ́ tọ́lọ̀ ń fi sọ̀sọ́ lórí ilẹ̀ tílẹ̀ fi ń jọ́sọ̀ náà ni àwọn àfà ẹgbẹ́ bó ṣe jẹ́ pé ọ̀ṣọ́ sánà ní àìkàwáàkì àwọn àràwọ̀ tábà wáyé ló ní ìsìn àwọn àfà ti pọ̀ láyé ìròyìn wo láwàárí lára àwọn àfà tá a máa tẹ̀lé tá a máa kọ́ sí gẹ́gẹ́ bá a sọ síwájú pé àwọn àfà ni wọ́n jogún àwọn anábì ọlọ́run kò sáànà bímọ kò sójìṣẹ mọ àwọn àfáà náà ni wọn tó wà ní ipò wọn ọlọ́run ọba adékeọlá ọpọ́n àwọn àfáà lè púpọ̀ jù ó sì ròyìn wọn pẹ̀lú ròyìn tó dá nínú àlùkòrán níbàámu sí pé àwọn ni wọn ń fọn rere sí àwọn ànábì ọlọ́run tí wọn ti lọ àwọn ni wọn sì di ìlànà lánàá muhammad sallallahu alayhi wa sallam tó fi lélẹ̀ àti ìlànà báwọn sàhábà fi lélẹ̀ àtàwọn tó tẹ̀lé àwọn sàhábà tí wọ́n fi lélẹ̀ àwọn àfáà ni wọ́n dìrọ̀ ọ̀rọ̀ iṣẹ́ náà tí wọ́n sì ń ṣe é àwọn àfáà tá a wá ń sọ yìí tí wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn tá a sọ síwájú yìí ẹ máa rí wọn lẹ́ni tí ó jìnnà sí àwọn àdádálẹ̀ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn tọ́lọ́run sọ táwọn ẹbí ọ sọ àwọn tó rólé àwọn tá ń sọ yìí àwọn ó jìnnà sí arínú àwọn èèyàn náà tó sọ pé àlèhùlà náà gbogbo lè wá sí tọ́tún bẹ́ẹ̀ náà lè xaálí wàlú màkàlù àwọn afáà bá lè gẹ́gẹ́ bí agbẹnusọ tí ó máa sọ̀rọ̀ ọlọ́run fún àwọn ẹ̀dá tí ó máa sọ̀rọ̀ ànẹ́bì fáwọn ẹ̀dá. Tí ó sì máa mú sí ọ̀bà Adékeọlá tó já sí pé Al-Qur'an oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbà sọ̀rọ̀ àwọn àfáà ní Al-Qur'an nínú àwọn ayé tọ́lọ́run ti sọ̀rọ̀ wọn ọlọ́run fi ìjẹ́rìí ọlọ́run bá dikẹ́ àwọ̀dùbíláì ní aṣèfẹ́ rẹ̀ ní bisimiláì rahmanir rahim ṣèhídà lọ anáwùlá iláha iláhu wàlmàláìka wà òlù ìrìnlẹ̀ kọ́ọ̀lì máa ń bẹ̀rẹ̀ pẹ́st láà iláha iláhu aláàzízu alhakim ọlọ́run bá lá ó jẹ́rìí pé kò sọ bá kan àyàfò wọn ọlọ́run wọ́n mẹ́lẹ́ẹ̀ka àwọn mẹ́lẹ́ẹ̀ka ọlọ́run àwọn náà jẹ́ kíkò sọba míì àyàfọ́ náà bá wà wà úlù rẹ̀ ẹ̀mí àwọn onímọ̀ náà tó yẹ pé onímọ̀ tá a sọ̀rọ̀ wọn yìí kọ́ ìmọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́st àwọn tí wọ́n dúró déédé pẹ̀lú ìmọ̀ wọn àwọn náà jẹ́ kíkò sọba kan àyàfọ́ náà ọba aláàzíz ọba tí yìí àti títóbi ṣe tiẹ̀ alhakim ọba tí yóò ṣe ìdájọ́ lórí gbogbo àwa àlèhùnmà tábà wáyà yìí ọlọ́run ló jẹ́rìí ara rẹ̀ àmàlẹ́kà náà jẹ́rìí tó kò sọ bàkàyà fọlọ́run àwọn àfáà náà ọlọ́run lè wọ́n náà
ewa pẹlẹ ati tọlọrun ba le kẹla to se fawọn afa lara awọn ẹri to to ja meyi ati apẹlẹ ti be fun awọn afa ọlọrun ba le kẹla o so fa ninu aya kan ninu alquran suratul nisa aya 59 ọlọni ya ayyuhalladhina amanu اطيعوا الله واطيعوا الرسول واولي الامر منكم ولا تقولوا بقول اتلاسي اولو اتلاسي تاني بي بابا اي اتي اوان الاسي افوا با ان امام ابن القيم رحمه الله قال با يرسيو وني اسلام o duro o fese rele pelu awon eyan meji kan abi ka so pe pelu awon to ifa meji kan ala oko le ne an kula na awon afa elekeji ni al umara awon alase inu hadith ni bakana anabi sallallahu alaihi wasallam so ba pe awon meji kan de ti won ba da agba yo da yo da yo no wonu ala oko na awon afa ta awon alase fáàgbà ìbúlọ̀ kọ́ yí ma sọ pé islam yóò máa fẹsẹ̀ nílẹ̀ yóò máa dúró dédé ìgbà àwọn tọ́ ìfà méjì aláàkọ́ ni àbúlà náà àwọn afá ẹlẹ́kejì ni àwọn umara àwọn aláṣẹ wàkánà ní sùlẹ́hù tábà torí pé àwọn méjèèjì àwọn ni wọ́n máa darí àwọn èèyàn etí aláṣẹ ló bá sọ làwọn aráàlú ló tẹ̀lé táwọn bá bá sọ fún akọ́lọ́ ń sọ àlẹ́bí sọ láàrin àtẹ̀lé nírẹ́sì àwọn aláṣíwájú wá nírẹ́sì bí aláṣẹ sí jẹ aṣíwájú ogun olú bẹẹ náà àǹfà náà jẹ aṣíwájú lásìkò lọmọ tẹ láṣẹ ẹ akáláṣe àmà tẹ láṣẹ ẹ wọn lópin ìgbà tó bá ti já pé ojú pọnà ibi tọ́lọ àtànẹ́bí sọ fún pa wá láṣẹ lọ ni wọn ń pa wá láṣẹ rẹ. Ibi tí wọ́n bá pa wá láṣẹ lọ, òun náà ní títẹ̀ láṣẹ ọlọ́run àti tẹ̀lé àṣẹ àdẹ́gbà Muhammad. Tó ajẹ́ pé bí ìfẹ́ ní wọ́n ni wọ́n bá pa wá láṣẹ lọ àdínà tẹ̀lé wọn. Torí pé wọ̀ ní kátẹ̀ láṣẹ ìdá kan láti lè fi kọlu àṣẹ ọlọ́run ọba Allah tó dá gbogbo àwa Umma. Àfáà àgbà Ibn Olùkọ́ yìí wá sọ pé àwọn àfáà àtàwọn aláṣẹ àwọn méjèèjì yìí ni òkú tí islam tó dúró lórí àwọn wọ̀nyí làwọn èèyàn máa tẹ̀lé káàna sọláhù làálàm bìsọláhì àtẹ̀yìnì àìfìyàtẹ̀yìn tágbà ńlá ayé bá dá tó bá rọrùn tí gbogbo nǹkan tó látara títo àwọn méjèèjì tá a sọ̀rọ̀ wọn síwájú iná nìfín tó wà fàṣáàlùhù ìfàṣàdíhìmá bí nǹkan bá ti ń bàjẹ́ tìlù bá ń bàjẹ́ táwùjọ ń bàjẹ́ tẹ́sí ń bàjẹ́ àwọn méjèèjì náà ní káṣekéne àwọn sí afọwọ abdullahi ibn mubarak kọlọ ń bá yọ sí wọn àtàwọn mímu tán yàtọ̀ sí afọwọ abdullahi ibn mubarak ní sallaf àwọn náà sọ pé ṣe ń fa ní mi náà nans ìdá sọ́làhà nans wà ìdá fàṣàdà nans kí ilà mẹ́ni hún kọ́lá àlùmọ́lù wàlùmọ́lù wọ́n ní àwọn èèyàn méjì kan bẹ tí wọ́n bá dá ayé ọ̀dà àwùjọ ọ̀dà àmọ́ méjì bá ti bàjẹ́ ayé ti bàjẹ́ àwùjọ ti bàjẹ́ àwọn èèyàn náà ti bàjẹ́ wọ́n wá bílẹ̀ rèpètà làwọn náà ó ní àlùmọ́lù àwọn ọlọ́lá àwọn aṣíwájú àwọn ọba àwọn aláṣẹ ẹlẹ́kejì ní àwọn afa tábàdọ̀wọ́n àyà nínú sọ́ọ̀tù fàtẹ́ àyà 27 ọlọ́run bá ní kí ọlá ó sọ fún wa pé ìnáma yàtúṣà lọ́ha mìíràn ìdádìí àlèkùnlàmà dáyájú ẹni tí ń bẹ̀rù ọlọ́run bá ní kí ọlá jù nínú àwọn ẹ̀dá tó dá nínú àwọn ẹ̀rọ ọlọ́run náà ni àwọn àfáà àfáà wa ibùn lọ àyà òní ẹ̀gbà ọ̀rọ̀ wa látọ̀dọ̀ ibùn àbí àmọ́ látọ̀dọ̀ ìkírínà látọ̀dọ̀ ọmọ abbas wọ́n ní ọba àbá sọ pé àlẹ́ bí rahman bin ibadihi àfọ́ ọlọ́run nínú àwọn ẹ̀dọ̀ ọlọ́run tó dá
àpẹẹrẹ tá a fi hàn wọn ni pé mẹ́rin lábò ló ṣeré bí iṣẹ́ ìhà onáràáfà tá a tún kọ́kọ́ rẹ̀ tá a tún gbangba rẹ̀ wò tí ò mú nǹkan kan pẹ̀lú ọlọ́run bàbá tí ìsáàfẹ́ ẹlẹ́bọ tí ìsáàfà ti ń yẹsẹ́ wò tí ìsáàfún kátàlì tí ìsáàfà tó jẹ́ pé tọ àdáwò ni ládùúgbò lórí igun ni ládùúgbò ẹni gbọdọ lọrọ lẹnu rẹ ọrọ tí ọba nǹkan jẹ yóò máa lérí òkú sáwọn èèyàn. Àwọn àáfàá tí ọba sí ní àwùjọ tá a sọ yìí àwọn ni àáfàá tọ́lọ́run ọba àdìkẹ́ ọláńsọ lárùkọ́rán pé àwọn tí wọ́n ń bẹ̀rù ọlọ́run jù nínú ẹ̀dá tọ́lọ́run dá náà ni àwọn àáfàá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àáfàá ní àbá sọ. Oníkè wá sí èyí nìkan o àpẹẹrẹ tá a tún rí lára àáfàá tá à ń sọ tó jẹ́ àfún ọlọ́run ọba rahman aláwọ̀kọ́ kò ní mú nǹkan kan pẹ̀lú ọlọ́run ẹlẹ́ẹ̀kejì wàhálà halálà ohun tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ ni ó máa ṣe lẹ́tọ̀ọ́ wàhárọ̀mà hàrọ̀mà tọ́lọ́run bá ṣe léwọ̀ ni ó ṣe léwọ̀ kò ní í jẹ́ àbá àti ọmọ ṣọpẹ́tọ̀ kò sálà á lè mọ àrámù ló kù kò ní í jẹ́ àbá àti ọmọ ṣọpẹ́tọ̀ ẹkọ ìsọ ọlọ́run tẹ bá rí tẹ wá tán ẹsẹ̀ wá dojúkọ ọlọ́run kò ní sínú wọn. Wàhálà wà sí ìyá ti yìí àsọ́ọ́lẹ̀ tọ́lọ́run bá fi rán àdẹ́bí púpọ̀ sọ fáwọn àìlọ́mọ yóò máa sọ yóò máa ṣe máa lọ ọlọ́run yóò máa sọ máa ṣe ọlọ́run yóò sì máa jìnà sí máa ṣe ọlọ́run. Wà á yìí kọ́nẹ́ yóò tún wá lábàdájú àdáwò mọ̀lá kí ìpọ́jọ́ kan ń bọ̀ tó wọ́n pàdé ọlọ́run ẹ̀rọ ọjọ́ náà máa bá òní jí omi ṣe tọ́lọ́run ọ̀fẹ́ yóò sì máa pé ó tún lábàdájú pé ọjọ́ kan tó ń bọ̀ tó wọ́n ṣe mọ̀háṣá amẹ́lẹ́yìn tó wọ́n sì ṣe rọṣẹ́ ohun tó bá ṣe irú ilé bá ti ń bẹ lára èèyàn. Afáwa gba ibnu Mas'ud ọlọ́run bá yọ sí wọn. Ó ní ilé ìsàlẹ̀ ìlú àǹkẹ́sàràtì hadith. Ó ní kì í ṣe ìmọ̀. Ó ní kéèyàn pọ̀ lẹ́ni tó gba àdìsí àrídẹ́. Àbá tó mú àdìsí ti bẹ lórí rẹ̀. Ó lé ní 5,000. Wọ́n ní ṣùgbọ́n o ẹ̀ta lè pè lóní mímọ̀ àbí ẹ̀ta lè sọ pé mà ń bẹ lára rẹ̀. Ó lẹ́ni tó bá fi bẹ̀rù ọlọ́run lórí ìmọ̀ tó bá mọ̀. Pẹ́pẹ́ gbogbo alámọ̀ká ń mọ̀kọ́ máa kéwò gan ṣùgbọ́n bẹ́rù ọlọ́run ó nù ìpayọ̀ ọlọ́run nù kí wọ́n láǹfààní ìmọ̀ tó mọ̀ tí ó sì bẹ́rù ọlọ́run ọba ní kíọ́lá níbẹ̀. Gbọ́dọ̀ ròyìn àwọn àáfàá nínú àwọn ẹ̀dá tó dá ìbẹ̀rù ọlọ́run ló fi ròyìn wọn. Náà wọ́n tó wá sọ máa pé wà ní nàmàlẹ̀ àìmú ìta lè pè ní mọ̀ tí ń bẹ lára ẹ̀dá ẹni a lè pè lóní mímọ̀ náà lẹni tí bá ń ṣe nítorọ̀ ọba àdìgẹ́ ọláṣẹ lọ́rọ̀ yẹn fún wa tí ń ṣe gbogbo àwọn ọ̀ràn yẹn tọ́lọ́run ní ń ṣe níbàámu sí bí alìkìtáàbù wa sọ́nà níbàámu sí bọ́lá ń ṣe sọ nínú alukùnrán àti níbàámu sí bí àdìsí gbàdébísọ̀ sọ́nà ti ṣàlàyé fún wa nínú hadith tí ń lo àwọn ọ̀ràn yẹn ọlọ́run yẹn tí sì ń ṣiṣẹ́ tí ó sì fi kún tí ó sì yọ kúrò bẹ́ẹ̀. Àti báwọn sọ̀hábà náà ṣe là wá lóye pé ànábì sọ pé a ṣe báyìí ànábì sọ báyìí àwọn táàbì yìí náà tí wọ́n tún là wá lóye àtàwọn àyímọ̀ àìmùsùlùmí tí wọ́n sọ fún wa tí ń ṣe yìí tí ń ṣèjọsìn rẹ̀ tí ń lo ìmọ̀ rẹ̀ lórí afárá àwọn tá a sọ̀rọ̀ wọ̀nyí ń lò lórí afárá ọ̀rọ̀ lọ ń lò lórí afárá sunna ànábì ń lò lórí ìlànà báwọn sọ̀hábà ṣe lò àti lórí ìlànà báwọn táàbì yìí náà ṣe lò àti lórí ìlànà bí àwọn àyímọ̀ àìmùsùlùmí ni wọ́n ṣe lò. Àwọn ọmọ yìí ni àwọn àáfàá tí ọlọ́run bá fi ìbẹ̀rù ọlọ́run bá rí kíọ́lá tí fi ń ròyìn rẹ̀. Náà nínú hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ànábì sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa níbi àdìsí rẹ̀ tí àbí àmàmà tó gbà wá kọ́lọ́ bá yẹn lọ sí ànábì ní fọ́dùn alim alali abid kà fọ́dùn ní àlá àdìnàkù ànábì ní ọlá ti bẹ fún àfò ní mímọ tí ń lo ìmọ rẹ ọlá tí ń bẹ fún borí ẹni tí ń jọsìn fọlọrun tí èso ní mímọ gẹgẹ bí ọlá tí ń bẹ fún mi lórí àwọn èèyàn tó jẹ mùsùlùmí inú yín gẹgẹ bí ọlá tí ń bẹ fún mi lórí yín náà lè bẹ fún ní mímọ pẹlú àwọn sọhábà ní mímọ ni wọn àlẹbí ni gẹgẹ bí ọlá tí ń bẹ fún mi lórí àwọn àjìnà kan àwọn àkọlù mùsùlùmí àwọn mùsùlùmí tí wọn wà nù yín tí wọn nù yín gẹgẹ bẹẹ náà ni àlẹ́ bí wàá fẹ́ sọ orin tọ́lọ́run ọba àdìkẹ́ ló ṣe fún onímọ̀
نبني إن الله وملائكته وآل السماوات والأرض حتى النملة في حجرها وحتى الحوت لا يصلون على معلم الناس الخير. رواه الترمذي وقال حديث حسن. نبني الله عليك ولا يوم ترى كاتيك فوافو نبيما تلو يمالي وتسي في الزازي ni
wa ngbe ba do do won ebo la fa me ma dele fe lomi kufuru la fa ma la fa me ma dari e bi lo to lo won fe ta na bi o fe ni ke le bi wa na se lo me de lo ayiba ni fi esi ni fi le pe ni ye yo ma pe awon kan ti o da ninu se ni to le se ni ke bi ni to le se ni do se bo ni o ma pe sinu aye re o ni a gbe la yi o aye ni koro ye gboro ma de apade to wo na aye ni o bi o ba jara re mo ka je ma ye ni e ni disi wa do re ye ki ru o ma awon to lo ni ka ma se o to ba pata ki to lo ti re da sa yin ni su ti wa ba ba mo le bi a ma gbe da wa se ton ni ya ye a ma gbe gbo awon ba se bayi ni sa fo lo ni sa ba ta ni ku se ni je gbe ju ni je ti na si ru awon ajo be ni afesi a na salaye male kan eni keji ni alimu le umma afa ijo sorry alimu daula oni ele keji afa lu boya state lo je afa fun ni country lo je afa fun ni afa lu ni ele keji ele keta ni alimu le umma afa jo awa ni alimul milla wa huwa alladhi yashru din al-islami wa yafti bi din al-islami an ilmin wa la yubali bima dalla alayhi shar'a aw wafaq ahwa an-nas am lam yuwafiq afasi un la fatu sey be yuma afasi ka you ma fare ni ese ka you ma pipi pelu ese pelu imani o kuni je afa ti o ni mimo ti o kan ma soro oro lasan awon kan be won ma pipi lai ni mo imo la koko o be do ba pipi imo ni o wa le mo to wa ma tan yo wa tun wa lu imo ye to ba lu tan yo wa ma pipi suju ona ese pelu imo eleke ni pe yo wa to wa se farada lori awon aburu awon sunta to wa pari ju ona to lon ju gbe dani eni ti o gbe ju ona esin o gboro lo mi mi mo imo ile olodun ni ka ko wa ti wa ni ka to ma se en ti o ba ni mi mo gboro se be se olodun a fa esin yo ma fun esin ka yo si ma se wa si bawo eyan pelu esin ati imo ni o fun ma ko se se ni jala ina kan wala yubal usini kunla kuni woju ene kankan lati le so to la tanabi ti won so oni ti ju eyan bi joba lo ba fall sini e yo soro fun bara no ba se yo so fun e ni ale pe la fun du le tori bi deyan ku si to si so ti owo be ni se to ti owo se je ti o bo se po to si so fun afesi ni ye oni bi kita lati le so dola tan ebi so ni bi awujo to ba de wa yo so ko si ni bi kita pe se di mo so yi se na we yo du si abi nu oni du si so ba fe nu awon eyan mu abi o ba fe nu won ati nu awon sala te pe gba ti won ni ti le na be ọ̀rọ̀ tí máa sọ òdodo ọ̀rọ̀ ni kìí bí kíta ọwá dìgbà ọwá olóore wá gbọdọ̀ ọba kan wọn á sọ pé àáfàá kan bẹ o àáfàá yìí bí bá ń ṣe wá sí kìí gbójú ẹni kankan o ọ̀fẹ́ mi bó tàn ṣe tó ibi tó tàn bá kù sí yóò sọ fún un ọjọ́ èèyàn ńlá ni ọjọ́ èèyàn kékeré ni wọn á ní ká lọ pa àáfàá yẹn wá àáfàá náà kò se mi ní se méjì ọsọ bí se mi sọ ọba ẹni wọn ti sọrọ rẹ fún mi wọn sì ti ní kò se mi sọ ọya
lọba ti ma lẹwọn lẹwọn tó lágbára tí o ní láǹfààní àti kúrú ti ṣẹlẹ láyé mọ gbà tí ó débẹ wọn tún síbẹ gbà tí ó wà padà yá ọba ẹ ní kẹnìkan lọ wò nígbà wọn ó débẹ wọn bá àáfàá níwájú ibi tí wọn dè mọ lẹni tí ń ṣàpọmọ ọlọrun lẹni tí ń yin ọlọrun lẹni tí ń kí ọlọrun ẹni wọn á sì mọ ọba ní ọlọrun wa ọba wọn bí rí pé kí lọlọ níbi aburú tó ń fi ọ sí ó lẹni tó ń sọrọ rẹ ló là ìzà ìrọmọ yà lọ lápẹlẹ àfẹẹsì ní ká jẹ o àfẹẹsì yóò máa sùn dúdú ànágbìngàn sọ wá pé ẹ máa sùn dúdú ó tún lè kókòrò tó ẹlẹ́kejì ó ní àálímọlẹ ọmọ àálímọ dáwọlà náà ní àáfàá ìlú wọ́wọ́lẹ́bí yẹ́ngò máa bá a torí ìlú àdáwọlà fàyẹ́fìtì bí máa torí ìlú dáwọlà wàlà ọ̀ká àdàfẹ́ ìlú àyíká tàhríf ìtàbí lọ́ọ̀hí sọ́nàtì níbi sọ́nà àyùsọ́lá. Àáfàá ìlú àáfàá àwùjọ àáfàá ìlú wọn là fà bẹ́ẹ̀ pé tó bá fẹ́ sọ̀rọ̀ yóò wù ú tó ṣe déédéé tí ìlú fẹ́. Ilé òfin máa sọ̀rọ̀ bí ọba ṣe wá sí tí ọba pépè etí ìlú bá fẹ́ tó ṣe déédéé tí ìlú fẹ́ tí wọ́n fi mọ̀ léèyàn tí wọ́n fi máa kí ilé òfin máa sọ̀rọ̀ bí ọba máa ṣe wá sí yóò máa pépè nígbà tó sí táwọn aráàlú fẹ́ àti tí wọ́n ṣe nù lù aráyé àwọn ọ̀gẹ́ bí ẹ̀yìn ìwé àfàlà bájá nù kí lọ́kàn sí tọ́kàn tí ìlú bá ti fara mọ́ lọ́wọ́ ibi báwà ọba jẹ́ bí kékeré ọba jẹ́ bí ṣírí làwọn aráàlú bá ń ṣe yóò máa sọpọ́ọ̀tì wọn náà ni yóò máa fọ̀rọ̀ báàkì wọn kò sì ní bìkítà láti yí ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ ànẹ́bì lọ síbi tí ó ṣe déédéé fẹ́ nú àwọn aráàlú ni wọ́n pọ̀ láwùjọ táwa yìí tá bá ti darapọ̀ mọ́ lóṣèlú wọn ò ní lè sọ fún agbẹ́bí á kù sílẹ̀ wọn ní sọ fún agbẹ́bí tán sí dé ọ̀dà rẹ̀ ní tí wọ́n ń jẹun yóò wà mú wọn gbàgbé àbí yóò máa mú wọn yí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ àdẹ́bì lọ síbi tí ó ṣe déédéé fẹ́ nú àwọn tí wọ́n ń tẹ̀lé torí àǹfààní tí wọ́n ó rí lára wọn ẹni tí wọ́n ń ṣe lé ìbínú ọlọ́run ní kọ́ lẹ́tà sí o ìpa ní kọ́ lẹ́tà sí ìyá ọlọ́run ní kọ́ lẹ́tà sí egbé ní kọ́ lẹ́tà sí. Tọ́ba yẹ bẹ́ẹ̀ làwọn ẹni àná ṣe pèpè rí ayé òní ní bó ṣe rí kí ló dé tá a fún òtítọ́ ní tọ́ba ẹ jẹ tí ìfò wa bá tọ́ yẹ kọ́ jẹ́jẹ́ ọlọ́run nìkan lọ́ba tó lè ṣe téèyàn fẹ́ fún yàn ẹ̀dá kan ò lè ṣe téèyàn fẹ́ fún yàn nítorí tó wá ń fẹ́ lọ́dọ̀ wọn ọ̀wá ń yí ọ̀rọ̀ ọlọ́run ọ̀wá ń yí ọ̀rọ̀ ànẹ́bì láti lè fi ṣe dèdè tó bá ìfẹ́ nú wọn mu gbogbo ẹni yòówù tí ò bá sì dájọ́ pẹ̀lú bọ́lọ́run ṣe sọ ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ alákòóso ló tàn ìyà tó ní ìpanà ibẹ̀ fọ́tọ̀ máàjọ ọlọ́run ń kálukú ọ lọ kí ìsára ìgbà wọn àfà tọ́lọ lọ́ọ̀dì máwọn aláṣẹ tọ́lọ lọ́ọ̀dì máwọn olóṣèlú tọ́lọ lọ́ọ̀dì máwọn ńláńlá jẹ́ bá wọn sóòótọ́ ọ̀rọ̀ ìyẹ tọ́lọ fẹ́ tàbí bí fẹ́lẹ̀ sọ fún wọn ebe ẹ ti gbàgbé tẹ́ ẹ bá sọ fún wọn kò ní fún yín lówó mọ́ ipò tẹ́ ẹ dù lọ́dọ̀ wọn kò ní gbé yín síbẹ̀ ẹ ti gbàgbé kọ́ lọ́wọ́ bá ní wọ́n tún rí sùn máa ń taṣá wọ́n tún rí lùn máa ń taṣá ọlọ́wọ́ bá lè kí ọlọ́lọ́ba tí máa ń gbé yẹn níbi téèyàn ń lọ ní sì máa ń mú yẹn kúrò níbi téèyàn ń lọ wá síbi téèyàn ọ̀fẹ́ lọ oní máa gbé yẹn ga ní sì máa rẹ yẹn lẹ tábà tí wọn gbà pọ́n ọba ní máa ṣe lé ẹni tí ń ṣe náà là á gbà dúró láti máa sọ tó fẹ́ á sì máa jìnà sí ti ọ̀fẹ́ látàbáwá yìí lónìí sí ìfẹ́ á jẹ́ àwọn ó ti gba ẹ̀sìn kúrò lára ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti kó ayé sínú ayé ẹlòmíì wọ́n á jẹ́ lómi ọmọ sọ̀sọ̀ kú sọ máa wí ìkú wì ẹ máa bẹ́ẹ̀ lórí láwùjọ tí ó ti ẹ̀kẹ́ bóní mímọ́ nítorí tọ́fẹ́ jẹ àti tọ́fẹ́ jẹ ìdí abẹ́rù ọlọ́run àwa tá a bá súnmọ́ wọn olódó ọ̀rọ̀ lẹ́jà wọn sọ fún ọ olódó ọ̀rọ̀ làwọn sọ á bá sọ níwájú àwọn kèfèrí lórúkọ wọn fi dẹni tí ò pa wọn mọ́ olódó ọ̀rọ̀ làdẹ́bí sọ níwájú àwọn kèfèrí ńláńlá mẹ́kà tí sáwọn òfin bó ṣe rí ìgbìyànjú wo ló ń ṣe láwùjọ ibi tó wà wọ afá sọ fún ọmọ láàfà súnà wọn ti ṣe ọmọ ara wọn ara wa làáfà so àpẹẹlẹ tó gbẹ́sẹ̀ dájú kò sí fún ọmọ so ẹjọ máa lọ kàpé náà ẹjọ máa lọ gbogbo ẹ̀ náà ọba dáṣepẹ̀ tí wọ́n wà nígbò náà wọ afá náà ọgbẹ́ wẹ́ẹ̀sì náà
gbẹ̀wọ́ ayé lẹ̀ ó gbẹ́ tí bá ti ṣe báyìí kì í sáà fẹ́ sùn àáfà dáúlà ni a sì wọn má gbogbo ẹni kọ̀ọ̀kan wa ẹ̀jẹ̀ apáyé ọlọ́run a sì gbẹ̀wọ́ ọlọ́run ká gbàgbé sẹ́ta gbé dání sí àwọn ànábì ọlọ́run ni bí ìyẹn bá ṣe bí wọ́n ṣe ṣe báwọn ànábì ọlọ́run ṣe gúnlẹ̀ rẹ tí wọ́n sì láti wọ̀ tá rẹ tọ́lọ́run sì fi wọ́n sáàyè rẹ bẹ́ẹ̀ náà làwọn náà ṣe rí bí ìyẹn bá ṣe bí mo ṣe ṣe ìtọ́jú ẹni tó bá ṣe tí àwọn ẹni rí o ṣe ìtọ́jú wọn máa rí ìjùjẹ náà rí o àgbẹ̀lẹ́ ọ̀ṣun wa náà wàtà ààlà tọ́lọ́run ọ̀ṣọ́ tá nàbí ọ̀ṣọ́ mọ́jà lè bá wọn sọ̀rọ̀ tọ́lọ́run ọ̀ṣẹ́ tá nàbí ọ̀ṣẹ́ lọ́rùn mọ́jà lè bá wọn ṣe o ọ̀nà aláìlà àìlèlà ẹlẹ́kẹta oní ẹni àálímù ni ó mà àáfàá ìjọ aṣọ fún wa síwájú pé àáfàá ẹ̀sìn ẹlẹ́kejì ni àáfàá ìlú ẹlẹ́kẹta wa ni àáfàá ìjọ àpẹẹrẹ láàfin màmá wọ́n wà lẹ́dí yánzu mẹ́ta tùdíìbù wọ́n wà lẹ́dí yánzu mẹ́ta yúrùdì nẹ́ẹ̀sì ìdàrọ́ àdínẹ́ẹ̀sì àlàṣẹ yìí áfítà bímá yòòdì yìí sọ́mà yòháwì àyẹ́fẹ́fà lọ́sọ́sọ́ kìtà wọ́sọ́nà mẹ́rin ájílẹ̀ wà fàkọ́tẹ̀ àwọn àdínẹ́ẹ̀sì àáfàá ìjọ wọn ni àáfàá tó yẹ pé ọwọ́ àdíjọ kan yóò àmọ́ ohun tíjọ fẹ́ yóò àmọ́ pèpè sórí tíjọ fẹ́ àbí ká lọ́kọ́ ìjọba ẹ̀wọ̀n máa là dé lọ pé àáfàá ìyá fẹ́ jẹ́ àáfàá wa sùnfàá mi ni wọn máa sọ fún pétọ báyìí lẹsẹ máa ṣe o báyìí lẹsẹ máa ṣe o ẹgbẹjà fún kankan kan o ẹ máa ń sọ wá ẹ bá ṣe wá àṣì táwọn èèyàn fi ní wájọ máa o ẹ máa ń léjọ lára wa o ọ̀nà wa máa ṣe wá àṣì níbàámu sí tí ó yọ àwọn èèyàn tí gbẹnu ìjọ yẹn nú tó bá ní wọn lórí nǹkan kan orí ẹni ẹni wọn sọrọ lórí ó dà fọjọ pé tí wọn ọdà ni wọn ṣe orí ẹni yóò máa sọrọ lé lórí yóò sá máa ṣe wá àṣì níbàámu sí tí ó yọ wọn nú tí ó dùn mọ wọn nú tí ó mú wọn máa fi wá sínú ìjọ dáadáa kò ní í bẹrù kò sì ní í bìkítà láti máa sọrọ ọlọrun fún wọn láti máa yí ọrọ náà yí ọrọ àdẹ́mì síbi tí ó ṣe dédé ìfẹ́ nù àwọn tí wọ́n wà nínú ìjọ inú wọn pọ̀ kò sí tó lé wọn lọ bẹ̀ ni pé ẹni tó dédé pẹ̀lú ọlọ́run àtòṣì tí wọn àgbà ọlọ́run ló lè sọ ẹ̀dọ̀ lọ́rọ̀ òṣìṣẹ́ wọn máa ń sá fún láti ẹjọ́ ìdájọ́ torí ẹ̀ lọ sọ̀sọ̀kúsọ láwùjọ tí wọ́n wà nínú ìjọ tí wọ́n wà tí wọ́n ti wá gbọ́ nínú òsì náà ayé ti wá dúdú dédé bíi pé aláìmọ̀ kan ni wọ́n ń kọ̀ǹtúrà àwọn afá mercy believe gbẹ́tọ̀ lóòótọ́ ló ní mímọ̀ àmọ́ olùlọ ó sì fẹ́ gun mọ́tò táwa ń gùn ó sì fẹ́ báwa náà ṣe nà mú wà á mú sọ́dọ̀ pé kọ́ máa jẹ́ mísánà subhanallah bí a máa yin aláìmọ̀kan bí o máa kéde aláìmọ̀kan aláìmọ̀kan tẹ́ pé wọn lọ́ yẹ kọ́ jẹ́ ẹrú tiẹ̀ lọ́ yẹ kọ́ jọ́mọ̀ ọ̀dọ́ tiẹ̀ onímọ̀ wa lọ ta tọ́ wọn wọn lọ gbé gold sọ́run àgùtàn irun wọn pọ̀ láwọn àjọ láwọn àjọ láwọn àjọ ẹtọ́ bá jó onímọ̀ tó ń lò máa jẹ́ àwọn fúnra tó lágbára ṣe àwọn àkérò tó ṣèjọ́ lọ́ yẹ kó tó lọ sí ọ̀nà dálé kéwúlẹ̀ ọ̀wọ́ amásáàsì kan tó ti máa ṣe alcohol tọmọ káwọn yẹn lẹkọọ ẹsìn tó máa ṣe dáwà mu ọmọ dáyà ládùúgbò ìgbà tó bá tó lọ sí àṣàlàtù yìí ìjọ yìí sùfàlàlàlàmì ìbẹ̀lẹ̀ sùfàlà wàtàlà gbogbo àwọn bẹ́ẹ̀ ọlọ́run kọ́ bá ká ìrújú àtàìrí náà lọ́n kọ́ bá ká kó lójú mọ́ kójú wọn lè máa sojúdú kójú wọn lè máa pèpè sojú ọ̀nà òdodo ọ̀pọ̀lọpọ̀ ọdún wa pọ̀ láyé tá a wọ ẹgún máa ń là ní ọlọ́ọ̀ni tẹ́lẹ̀ bá ṣe wá àṣì tí wá àṣì rẹ̀ gbóná jẹjẹ tọ́rọ̀ rẹ̀ tábà rẹ̀ tó ta okun tó kú ẹ̀ sáké sí ní ẹ̀kúsì wọ́n lè mẹ́jẹ àfà wọ́n sọ wọ́n lè àfà ilé ẹ̀ ní ìjọ ni láti rẹ̀ kò ní jẹjẹ okun náà ìdá ìlọlá ó dàbí àǹfààní tí wọ́n ti fún wọn ni wọ́n ṣe fún wọn rẹ̀ ìdánwò afárámà tí wọ́n ń ṣe ní tí ẹgbẹ́ wọn jọ ń jó wọn jọ ń ṣe gbogbo ẹgbẹ́ wọn jọ ń pariwo káàkiri wọn ni àfẹ́lẹ́ ìpínlẹ̀ tí ẹ̀dílẹ̀ ìkọ́pírẹ́tì yìí ni wọ́n á máa ṣe dáadáa sí tí ó dáadáa tí wọ́n ṣe sí ọ ìyà ìyà àtẹ̀sí lọ́ọ̀gà pa ìwájú ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ ìjà bẹ́ẹ̀ wọ́n lọ inú àwọn mẹ́ta tá a sọ àwọn náà ti rí tó dá bẹ́ẹ̀
àwọn abẹ́rẹ́ oṣù wà ní wà tààlà ó sì ní àtẹ̀yídé ń bọ́ wáyé ní àfẹ́sì tí ó sì máa ṣiṣẹ́ tọ ìtọ́lọ̀ àtànẹ́bì tó gbélé wà lọ. Àwọn ọ̀rọ̀ yìí tábà bá lára àwọn àfáàtà pọ̀ sí i. Àfáwà àgbà ṣe sọ́ọ̀rẹ̀ Al-Fawzan kọlọ́ba àṣàlékún àánú rẹ̀ àti ìkẹ́rẹ̀ rẹ̀ fún àwọn àfáwà náà ó sì bá sọ̀rọ̀. Wọ́n ní àwọn ọ̀rọ̀ yìí táàrí lára àwọn àfáà láàbà ló kọ́ sí. Wọ́n ní àwọn àfáà táàbà ló kọ́ sí ó ní àwọn àfáà tí wọ́n ní mẹ́nìtọ́ nítorí tọ́lọ́ tí wọ́n yẹ sá àwọn àfáà tọ́lọ́ kí ó dorí ayé. Àwọn kan bẹ̀rẹ̀ pé ní àwọn bàbá wọn máa sọ ọrọ fún agbẹ́tọ̀ mo fẹ́ kọ jáde lé kí ó gbẹ̀rẹ̀ mi kọ jáde lé kí ó gbẹ̀rẹ̀ mi sí ìjọba dálẹ́ ìgbọ́dọ̀ máa ń bá ó ṣe clear díẹ̀ báyìí sí ni but ó ń break tẹ́lẹ̀ so bismillah ẹ máa bẹ́tò lọ. Ṣé gbogbo tí a sọ tẹ́lẹ̀ yẹn ló ṣì ń wọlé dáadáa? Now, our soul, al-ulama, al-ladina, al-qutada, al-dini. Àwọn ọ̀rọ̀ yìí, táàrí lára àwọn àfáà táàmà òkó sí ọ̀nà fẹ́ sọ fún wa. Àwọn àfáà táàmà òkó sí àfáà àgbà ṣe sọ́ọ̀rẹ́ Al-Fawzani, ọlọ́mọba sọmọ kó bá sàlékún kí àti ìgbẹ́ ẹ̀rẹ̀ fún wa. Wọ́n sọ fún wa pé àwọn ọ̀rọ̀ yìí táàrí lára àwọn àfáà táàmà òkó sí. Aláwọ̀kọ́ àwọn àfáà táàmà òkó sí ni àwọn àfáà tó nímọ̀ nítorí tọ́lọ́ ẹgbẹ́ tóbi tọ́lọ́ wọn fi lọ kọ́ mímọ̀ wọn ìpèpè sójú ọ̀nà ọlọ́run ni wọ́n fẹ́ máa fi mọ̀ wọn sí. Wọ́n sì fi ìmọ̀ wọn tẹ̀lé súnà nígbà Muhammad sallallahu alaihi wasallam. Nínú hadith anabi sallallahu alaihi wasallam wọ́n sọ fún akpẹ́tọ́ ajọ́ pé ní àdìgámà ọlọ́run ni ẹ lọ àwọn onímọ̀ wa àwọn onímọ̀ kẹ́lẹ́ o ọlọ́run jẹ́ wà fún wọn ọlọ́run ni ẹ̀yìn àfáì torí gílẹ̀ fi kéwú bàtẹ́ tó kéwú tán níbo lẹ lò sí. Wọ́n ní àwọn kéwú nítorí ọlọ́run àwọn sì lò sójú ọ̀nà ọlọ́run. Ọlọ́run ní ẹ kéwú torí tèmi o ẹ sì lò sójú ọ̀nà ìròyìn nítorí ayé ẹ sì lò sójú ọ̀nà táwọn ará ayé fẹ́. Gbogbo táwọn ará ayé sì fẹ́ gbogbo dẹ́ sì fẹ́ káráyé ó sọ nípa ayé náà ti sọ gbogbo tẹ ẹ fẹ́ rí lérè lọ́dọ̀ àwọn ará ayé lẹ̀ sí ti rí. Gbogbo ẹ bá ṣe lé ìdè sí rè ọlọ́run ẹ bá wọn ti sí ẹ bá ń tì wọ́n sáàyè tọ́ yẹ wọ́n ilé wọn jẹ̀sán fáwọn àfáà fẹ́ pé torí ayé torí àwọn ará ayé torí tí wọ́n máa jẹ lọ́dọ̀ àwọn ará ayé ní ẹbí pépè láti fi lọ kéwú ọ̀dọ̀ wa o ìdí abẹ́rù ọlọ́run ìdí atẹ̀ láti ọlọ́run. Àwọn onímọ̀ tá a gbọ́dọ̀ púpọ̀ sí làwọn tí wọ́n kéwú nítorí tọ́lọ́run tí wọ́n sì gbàgbọ́ yí ọ̀rọ̀ ọlọ́run wọ́n sì mọ̀ nípa súnà nígbà Muhammad sallallahu alaihi wasallam wọ́n sì gbàgbọ́ yí nípa rẹ̀ wọ́n sì ń ṣiṣẹ́ tọ́ torí ẹlòmíì yóò mọ̀ ṣe wá sí fáwọn èèyàn ilé rẹ̀ ló sì sọ fọ́kàn yìí ẹ̀bọ ní bẹ lẹ́rù rẹ̀ ìyípa ní bẹ ní ìdí rẹ̀ yìí abíyá rẹ̀ sì ń rùn yìí sí àwọn tá a lè kọ́ sí o àwọn tá a kọ́ sí ni làwọn onímọ̀ tí wọ́n gbàgbọ́ yí ọ̀rọ̀ ọlọ́run wọ́n sì gbàgbọ́ yí àdúgbò àwọn ọmọ sọ́lọ́lá àdúgbò sọ́lá
tí wọ́n sì ń ṣiṣẹ́ eré tí wọ́n ṣiṣẹ́ eré tí wọ́n sì ń lo ìmọ̀ wọn síbi tó wúlò tí ì ṣebi tí ò wúlò fàlá yòókù tádá bí àálìmí làyà àmẹ́lìbẹ̀ ẹ̀ẹ́dìmí àfà tààpìlá àfà tí ò fi ìmọ̀ rẹ̀ ṣiṣẹ́ sí tí ò lo mímọ̀ rẹ̀ gbogbo tó bá rí ọmọ sọ àlọ́ tẹ́lẹ̀ torí yorùbá kan sọ pé tí ó da sọ fún yàn tọrùn rẹ̀ láwò lóòótọ́ la bàbá ọmọ ké lóòótọ́ la bàbá ìdá bá gbé wá sí fún ọ ọ̀rọ̀ ọlọ́run dùn lẹ́nu rẹ ṣùgbọ́n sọ lápá lára rẹ sọ lápá nínú ilé rẹ sọ lápá nù sísì rẹ ọ̀pọ̀lọpọ̀ wọn á pọ̀ káàkiri gbóró bàbá ni wọ́n sọ̀rọ̀ báyìí gbogbo èyí ni wọ́n mọ̀ pé èèyàn dé gbogbo bá padà yá dé máa gbọ́ nípa rẹ̀ dé máa rí nípa rẹ̀ subhanallah etí ni èèyàn máa bàjẹ́ sí ni pé mo sì gbádùn ọ̀rọ̀ àfa yìí ní títorí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu àfa yìí ìpa rádà láti àsáfà náà sí rádà dáadáa ń sọ ẹ̀ ó sì ní a máa ṣe subhanallah alhamdulillah gbogbo ọmọ tí ìbá fẹ́ gba tí ọ̀dà lọ́wọ́ rẹ̀ yóò bá yẹn lẹ́ni tí ti tọ́ dáa ni wọ́n tó fẹ́ kọ́ máa rí ó mutí tó sì ń mutí lójú ọmọ bó lọ́mọ rẹ̀ ó ṣe ní mutí wọ́n tó fẹ́ kọ́ máa rí ó mu sìgá tó ní mu sìgá lójú ẹ̀ bó lọ́ṣe ní mu sìgá wọ́n tó fẹ́ kọ́ máa rí ó mu gbó tó mu gbó lójú ẹ̀ tó ń gbó máa mu jù ọ lọ àfà tí ó sì wá sí fún yẹn tá a wò kọ́ sí kò ní jẹ́ pọ́rọ̀ ẹ̀mí ẹ̀nìkan la máa gbọ́ ìwà rẹ̀ ò ní ṣe kí ni ò ní ṣe wò ànábì sọ́lá àlọ́sọ́lá ìwà lórí gbogbo fẹ́sẹ̀ mi ìwà wa nu ọ̀pọ̀lọpọ̀ àfà mi ládùúgbò láwùjọ ni ẹ má jọdọ àfà làgbájá o àwọn tó bá forí gbárí lánàá subhanallah ọ̀nbẹ lálìkà ọmọ o tó a dá àfà má dáyé lákàdúgbò tó a dá àfà àtẹgbẹtọ pé e tọ orí ibú ni o aburú ni o ọdọ wa o àwọn àfà tá a kó kọ sí i làwọn àfà tí wọn ò ní mímọ nítorí tọlọrun ó sì gbàgbọ yẹ ọrọ ọlọrun ó sì gbàgbọ yẹ ọrọ ànẹmì wọn ó sì máa ṣiṣẹ eré a mọ wọn lóníwà rí fàlà ìkọta ni ọbẹ àhálí mi ńlá yá mẹlẹ ẹlẹ àfà tó bá ní mímọ tí ò lo mímọ rẹ tí ò fi ṣiṣẹ ṣe tí ò lápá rẹ tí ò lápá nulẹ rẹ tí ò hàn lára rẹ tí ò hàn núwà rẹ a gbọdọ kọ sí rẹ bẹẹ náà wàlà ìkọta dọ wàlà ìkọta dá bìjáhìlì lẹ́yìnsà ìdáhù ìlmùn aláìmọ̀kan tí ò ní mímọ̀ tí wà ń pépè àgbọ̀dọ̀ kọ́ sí rẹ̀ torí pé ìmọ̀ àgbọ̀dọ̀ wà inú wọn lọ́wọ́ pọ̀ láyé ló ní ìsìn fáwọn arẹ́ ń tilé ládùúgbò tó sì mọ̀ fáwọn báyìí kí wọ́n gba ṣàhádà tànàwíyà ìwọ ìsì rèé ọmọ nkankan ṣùgbọ́n ọmọdé máa kírun ọ̀ sẹ́yìn mọ̀ pọ́nmí mímọ̀ láàmà ti síwájú látara àfẹnú àtàfẹ́ gbà fún yàn yà sọ rẹ ìmọ̀mù àpàpà dúdú ìmọ̀mù tẹ̀gbẹ́ dídájú ẹsẹ̀ bá ṣẹlẹ̀ sí ọmọ díẹ̀ tánà rẹ̀ irú aláìmọ̀kan àgbọ̀dọ̀ kẹsẹ̀ lẹ́yìn rẹ̀ o inú májẹ̀mú ìjásíwájú ẹ̀sìn ẹni wọn bá mọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́run dáadáa tó gbọ́ yé tó ha tó mọ̀ ní ẹni ká máa ti síwájú o ọ̀pọ̀lọpọ̀ ni wọn lọ́wọ́ pọ̀ káàkiri àdúgbò bọ́tọ̀ yẹ kọ́ lọ gba fọ́ọ̀mù lékéw kọ́ máa lọ lékéw nígbà tí òṣìṣẹ́ kan tó lè síwájú ládùúgbò tó yẹ kó wọn náà ló ṣe ọkọ níbẹ̀ wọn á ní wọn síwájú òṣìṣẹ́ ẹnu kò kú wájú gbọ́ wá ti ronú mímọ̀ ládùúgbò kò ní kó ní mọ̀ síwájú ìgbà fún ní bẹ́ẹ̀ máa ní àná tó jẹ́ wọn gúnlẹ̀ rẹ tó jẹ́ wọn látọ̀rọ̀ tán rẹ ní ìsìn kò sí yan mọ́ níjọ ni wọ́n bẹ̀rẹ̀ kéwú rẹ ẹ tó fẹ́yà láyà rẹ làwọn ti máa kéwú àfa àlágbájá irọ́ ni kò máa kankan olódo ni o aláìmọ̀kan tí ò ní mímọ̀ àgbọ̀dọ̀ kọ́sí rẹ kankan onímọ̀ náà ni a kọ́ sí ṣùgbọ́n onímọ̀ tá a kọ́ sí yóò jẹ́ pé onímọ̀ tí ń lu ìmọ̀ rẹ̀ tí fi ń ṣiṣẹ́ sí ni aláìmọ̀kan tí ò ní mímọ̀ àgbọ̀dọ̀ kọ́ sí rẹ̀ kódà gbogbo torí ọmọ sọ kọ́ lọ wá mímọ̀ ni torí pé mímọ̀ làwọn ànábì ọlọ́run fi pèsè sí ni bàbá wa kọ́ sí yẹn ẹni tá a kọ́ sí ni mẹ̀jẹ̀má bẹ́ẹ̀nẹ̀lì àmọ̀ràn yìí ẹni tí n ta fẹ́ sọ méjì yìí wà lára rẹ̀ àlẹ́ ẹ̀lmọ̀ náà fi ẹni tó ní mímọ̀ tó wúlò tí máa rẹ̀ wúlò tí èsì onímọ̀ kátàdì tí èsì onímọ̀ bú onímọ̀ àdánwò tí èsì onímọ̀ àdánwò ẹ pé máa rẹ̀ gbogbo èèyàn gán gbá àfà làgbájá àfà ni
baba wa kan be kolon ba yelo si won kolon ba sale ko anu re ni anori to mo ti bo wa laye ni awon afa gba nu bana ni won salaye won se kill fun wa ka na ke kon be won ni gbata won fe kill ni da pa dugo na ori gbe oro ma gun awon afa si ko laye won ni gbata won fe kill won la afa ko la dugo awon gan nbe nu de pe to alagba ni mo le ka kiri gbẹnu ọdẹpẹtọ oríṣiríṣi yanrìn ní tẹ gbẹnu ọdẹpẹtọ kọjọba láwùjọ àfáàdì àwọn afẹ kíw àbátà sí sọ yìí ìran àwọn èyí sáfà eégún náà máa ń gbé nílé wọn ṣùgbọ́n lọ́wọ́ fún wọn nídàáyà ẹ̀sìn ló wú àwọn kò wọ àwọn láti bá wọn gbé eégún kò wọn láti bá wọn ṣe dáadáa na ìlà ìlàlá ẹwọ orí tọ́lọ́ sí fún bàbá tá à ń sọ yìí o bàbá ìwárin káàkiri gbogbo wa gbogbo wọn gbayé gbogbo àdúgbò ni wọn ò wá rà àfà tó wù wọn ìgbẹ́ tí wọ́n rà àfà tí wọ́n rí àpẹẹrẹ ẹ̀sìn lára rẹ̀ ó jìnà wọ́n rà àfà wọ́n rí pé ó dáhùn mẹ̀sìn wọ́n ń gbé láwàdì ẹlẹ́hà láwọn ìyàwó wọn wọ́n tún níṣẹ́ lọ tí wọ́n ń jẹsẹ́ àhàláàdì tí yìí sábà ti ń retí pé tí yìí sábà ti ń retí pé àwọn tí ó ti lọ dàwọn àjẹkù káàkiri àdúgbò tí nǹkan máa ń ṣe àwọn ẹ̀fí wọn máa wá sọ́dọ̀ rẹ̀ tí ó ti lọ sa àwọn náà káàkiri ibú àwọn kátà ní ibú lẹ́pọ̀dọ̀ rẹ̀ wọ́n sá máa wọ́wá ìlànà ìyá lọ jáwọ́ ń bẹ̀ òkú sórí ń bẹ̀ òkú ìgbà bá bẹ̀rẹ̀ níwájú ọlọ́run yóò ṣèṣì ro yóò sì jẹjọ́ bàbá wa láwọn rẹ̀ káàkiri àwọn sàpadà rí àfà gbogbo òròyìn tí ń bẹ lára àfẹ́ẹ̀sìn ti ń bẹ lára wọn kódà gẹ́gẹ́ tá à ń sọ lára àwọn tó gbà fún bàbá wa ṣé àbùbá kí ni wọn tá sì ń ṣe ìjọ ìsìláàmù díẹ̀ ni wọn bàbá yìí bàbá ìsìláàmù díẹ̀ la máa ń pè wọn àfẹ́ẹ̀sìn ni wọn wọn ní mímọ́ wọn sì ń lò táwa náà sì jẹ́rìí wọn tọ́lọ́ sì sàánú wọn pẹ̀lú ìgbà kọ́lọ́ bá lọ́rẹ̀ ni bàbá yẹn náà ó sì jẹ́ fún wọn náà pọ̀ nínú wọn àtà wà láyé bàbá wa nígbà táwọn wá dé bẹ́ẹ̀ ọkàn àwọn gẹ́gẹ́ balẹ̀ pé tọ̀ báwọn bá kí olóde ẹni yìí àwọn gbẹ̀sìn yìí etí bàbá náà sì bá lọ ọlọ́run sì ṣe fún wọn bàbá tí wọ́n sọ̀rọ̀ ọmọ ẹ̀yàn ni wọ́n tà nígbà táwọn dé bẹ́ẹ̀ tọ́lọ́ ni wọ́n kọ́ introduce sáwọn wọn introduce ayé ọ̀ka wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n bá táwọn ké ń bẹ̀ ọlọ́run ni wọ́n làpá bàbá àwọn yìí lani kọ́ sí o ká náà sọ bí táwọn ọmọ wọn lọ nílé kéwú láti sọ àfà àtàwọn àbá lò wọn máa jẹ pàmò àfà tí wọn máa gbin tọlọrun fẹ sínú ọkàn wa ọwọ ajẹ pọlọpọ ẹlòmíì ò sí náà tí wọn gbé lẹlòmíì lọ ní dìlífà káàkiri mídíà ni wọn gbé lẹlòmíì lọ mídíà náà ní polongo shirk ni wọn gbé lẹlòmíì lọ ẹbọ ẹ náà ní polongo káàkiri gbogbo ẹ bá fẹ kóhun ó nílò ojú ọ̀nà tọ̀ mọ́ yóò wá àwọn àfà tí wọ́n kó nǹkan méjì tí wọ́n kó dání àlẹ́ ìlú nàáfẹ́ wàlà àmàlù sọ̀rẹ̀ àwọn àfà tí wọ́n nímọ̀ tó wúlò tí wọ́n sì ń lò ó tí wọ́n sì ń ṣiṣẹ́ rẹ̀ eléyìí jẹ́ díẹ̀ lára àwọn òyìn tí a máa bá lára àwọn àfà tá a lè kọ́ sí abẹ́lẹ́ ọ̀sùn láàrín ọ̀rọ̀ tààrà gbogbo àwọn àfà tí wọ́n pèpè sójú ọ̀nà ọlọ́run wọ́n sì ń pèpè sójú ọ̀nà ànẹ́bì abẹ́lẹ́ ọ̀sùn láàrín ọ̀rọ̀ tààrà méje mo rí àfàdà sí ibú o abẹ́lẹ́ ọ̀sùn láàrín ọ̀rọ̀ tààrà a sì kí halal ọlọ́mọ́sà bá kò ṣe fún wọn ìdíyẹ mọ halal ọlọ́mọ́sà bá kò ṣe fún wọn wàá má ṣe tí wọ́n mú wọn má ṣe tí wọ́n ṣiṣẹ́ tọ̀ ohun tí wàá máa baṣẹ́ jẹ́ mọ́yìn ọ̀dọ́ tí òfin ní jàtọ̀ ọgbà wájú ọlọ́run ọlọ́mọ́sà bá fẹ́ríjì wọn bẹ́ẹ̀ kó bá sọ wọn bẹ́ẹ̀ ọ̀làlàìlàìlà gbogbo àti wọn ṣe tọ́lọ́run ọ̀fẹ́ náà ọlọ́run ò sábà kọ́ ọmọ sí ọlọ́run bá gba tọ́lọ́run ọ̀fẹ́ lọ́wọ́ wọn ni wọ́n lè padà sí ibi tọ́lọ́run fẹ́ kó wá bá sàánú wọn lérè àwa náà ọlọ́run láti sí kúrú bá dá bá sí àdìtánà ọlọ́run nígbà tó ti fọ̀nà mọ́ wa wọ́n jẹ́ àárín náà tọ́lọ́run ọ̀fẹ́ náà ó sàánú ọlọ́run láàrín Assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Ya jazakumullahu khairan. Bẹ́ẹ̀ni ìyáwa Balkis, mo rí pé nẹ́tíwọ̀kì wa yẹn ò dá tòótọ́ látọ̀dọ̀ àwọn àfáà wa nẹ́tíwọ̀kì ọ̀dọ́ wọn yẹn ṣe díẹ̀.
But inshallah, ko to di ose to nbo Olorun a je ko ti ki network ti da. So a gbadun won ni jo mejo ju bayi lo lagbara Olorun. Naam, e seun gan ni Sheik Olorun yo ba wa san yin ni esun olore. Ki e to sadura fun gbogbo awa ta wa lori eto atawon omo ya wa ton ranse Olorun lowo. E je ki a kokko lo si ile ise Al-Amana. Ka kokko gbo ipolowo oja. Ka gbo ti won ni fun wa nbe gbogbo en ba fe lo si Hajj to fe lo si Umrah. Ile ise Al-Barakah ti ka ba do opo e je ka lo sibe ki a gbo lati enu won nbe. Bismillahir Rahmanir Rahim. Iroyin aya ni mo wa. Iroyin aya ni mo gbede. Fani fe se Hajj la se po pelu Asumo bike wa gbo gbogbo muslimi ka kiri agban laye ilekun aji atumura irorun ti si lati wa se aji atumura oni kokan bale eni to mona le ka tele la se pe gbogbo wa lati wa je ninu anfani ti opolopo ti ngbadun labe ile ise Al-Amana Travel Center awon anfani lo si si bi igbe oro to sun haram ninu ka ti Madina o ye aje pon ni la lojo jima ziyara fe lo si si pelu awon afoni mimo itayi to pe fun alaja atalaja ito aje oga ninu anfani ni pe etun anfani ati mo so aji die die lati tele ise Al-Amana Travel Center awa ni ipinle oyo ni shop number 42 agbo shopping complex agbo ui ibadan telephone 0907-5464-5088 makanlawa ni ipinle ogun ni owo mi tori central mosque idi ababe okuta telephone 0803-5410-3018 0007-5957-1061 makanlawa ni ipinle kwara number 4 kolabukoye street along peace hotel lẹyin biyun ni ilorin bus terminal tanke ilorin telephone 0810-8176-514 Atuwa ni North America ni orílẹ̀-èdè Canada ni number 26 Moon Road Winnipeg Manitoba Canada telephone +12049-4090-74 +23470-20-08-70-79 Al-Amana Travel Center Kasoro Kababe Yengen logo wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọ̀rọ̀ ni a ti gbọ́ láti ilé-iṣẹ́ Al-Amana Travel Center yẹn. Ẹni tí ó bá fẹ́ bá wa dòwòpọ̀ tó fẹ́ lọ sí Hajj àti Umrah ní àti 2021 lọ, Ọlọ́run yóò gbogbo wa láṣìírí, Ọlọ́run yóò ṣe àlékún àrísìkí wa, Ọlọ́run ó ṣe ní rọrùn fún wa. Ẹ jẹ́ ká bá ilé-iṣẹ́ náà dòwòpọ̀. Gbogbo àwọn details wọn, àwọn contact information wọn lẹ ti gbọ́ lórí program yìí. So ẹ bá ní interest kó pick ẹ kó contact wọn kó bá wọn dòwò pọ̀ a ní regret láti bá wọn ṣiṣẹ́ pọ̀ a ní regret láti bá wọn lọ sí Hajj gẹ́gẹ́ bíi ti sunnah nabi muhammad sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ ni a ṣe ṣiṣẹ́ pẹ̀lú wọn àwọn àfáà tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àfáà tí wọ́n gbé sunnah dání tí wọ́n gbé sharia dání ni ọlọ́run kó má ba lè ṣe Al-Amana jẹ ọlọ́lá ilá ilọ́lá naam bàbá wa Sheikh Bashir. Ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn ọmọ ìyá wa lórí ètò yìí. Ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn tó ń dúró ti ṣe Ọlọ́run tó ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tó ń ná àsìkò wọn ná rìsìkì wọn náà láfíà tọ́lọ́run fún wọn. Ẹ bá wa tọrọ fún wọn kí Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa wọn. Bismillahir Rahmanir Rahim. Naam, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba Adéke Ọlá. Ọba tó ṣe wá ní mùsùlùmí tá a sì ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run abẹ́lọ́run subhanahu wa ta'ala gbogbo àwọn olùránṣẹ́ ọlọ́run lọ nínú ìlú ibi tí ẹ wà yẹn àti káàkiri àgbáńlá ayé ọlọ́run má jẹ́ ká padà sí ọtọ́ sí wọn ọlọ́run mọ́sá máa bá sàdékò tó lọ́wọ́ fún wọn ọlọ́run láìláìláìláìlá àwọn àṣàdá fún gbogbo àwọn tẹni àṣàdá fún náà ọlọ́run á bìọ́ padà sí ọlọ́run mọ́jọ ọtọ́ sí wọn oore tí ń bẹ nínú ìlú yẹn ọlọ́run ṣáà bá ṣe fún wọn àbúrú tó wà ń bẹ ọlọ́run kọ́ bá lè jìnà sí wọn gbogbo mo fẹ́ wọn Allah mọ́sá bá wọn fẹ́ gbogbo mo kọ́ wọn ọlọ́run mọ́sá bá lè jìnà sí wọn kó jẹ́ kí èròǹgbà àwọn papọ̀ wọn tí ọlọ́run bá láàfẹ́ ọ̀làláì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 
Lord,
torí sí olóore náà ni ọlọ́mọ sàṣẹ́bẹ̀ fún wa lóòrọ́tùlá ọlọ́mọ jẹ kó nova jẹ láìláìláìlá èrò wa lórí ẹ ọlọ́mọ sàgbà níbàdà lọ́wọ́ wa gbọ́n àfà tí wọ́n ń ṣiṣẹ́ ọlọ́ọ̀ni ọ̀dà lóòrọ́tùlá náà tí wọn ò gba sálárì tí wọn ò gba nǹkan kan ẹgbẹ́ wọn ń ṣe léwájú ìlà ọlọ́run ládá tí ó rí bẹ́ẹ̀ ọlọ́kọba àfi sínú sàn ṣe rí wọn láìláìláìlá ṣéèkù àbẹ̀là fíìm táwọn náà jọ ń sábàbí náà wọn fi ń polongo ẹ̀sìn látara nùrọ̀tùlá tí wọn ń gbé gbogbo àwọn àfà wá orí ìkànnì náà ọlọ́kọba àfi sí ẹ̀sọ́ yìí náà ọba fún yín lálàáfíà ara àlàáfíà ara tẹ́ẹ̀bì sí sí pẹ́ẹ́pẹ́ ọlọ́mọ́sá àbá ṣe fún yín ọba fún yín lásìkò àlàáfíà ọláìláìláìlá ohun tó kàn lọ́rọ̀ yín tó kù lọ́rọ̀ yín ọlọ́mọ́sá àbá ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ọláìláhàúlá ọlọ́kùnwọ́ta واقضي ديوننا برحمتك يا ارحم الراحمين لا حول ولا قوه الا بالله العظيم جزاكم الله خيرا اولون يوبا واسان يني اسوري غوغو ادرا تي اسه فوا اولون يو جي اوري به فوا اوا نا وا تورو فني غوغو اوان ايان وا لوري نورات الله وان ني كا تورو فني بي اولون يوبا واسان يني اسوري توري اي تا ان سي فوا يي ọpọlọpọ bí wọn bá pè wọn báyìí wọn ti kọkọ fún wa níbi ìlú pé àtàbà wa ṣe wáàsí fún yín iye báyìí lẹsàn fún wa o iye báyìí ni àwa ń gbà o ẹlòmíín àti ẹ níní access sí yóò kọkọ ní ká bá òun ká kọkọ lọ bá secretary sọrọ náà ẹ bá manager sọrọ so ọdọ manager láti wá gbọ iye tí a fẹ san tó ń bá ti ju wa ó lè má fẹ fún one bill straight so manager ni ó wá sọ pé àkẹ tó lè gbé ṣèkẹ ó ní iye fẹ máa san o ọlọ́run tó ní kí a máa ní access sí yín láì fún yín sálárì láì fún yín nìkan kan tẹ̀sí fàsìkò yín lẹ̀ ẹ̀ ń fi mímọ́ yín lẹ̀ ọlọ́run yóò bá wa ṣàlékún árísìkì fún yín yóò bá wa ṣàlékún ìdẹ̀kùn fún yín árísìkì tí èyàn ò ní dààmú kó tó rí tí ò ní ṣe wàhálà tí ò ní ṣe ti nǹkan ọ̀bàjẹ́ kó tó rí ọlọ́run yóò bá wa ti sí yín ọlọ́lá ìlà ìlọ́lá tó gba àwọn èèyàn wa náà lórí ètò yìí náà tí wọ́n dúró tì ọlọ́run yóò bá wa ràn wọ́n náà lọ́wọ́ torí nínú tó wù wá ni pé gbogbo ẹyin àfà àti ẹ ń ná mímọ yín fún wa ó wù wá pé ká ní ń táàmà tiẹ fún yín at least ẹ ń ra dátà ẹ ń ṣe ìnáwó báà lè fún yín ní owó ìmọ̀ tẹ́ ń ná at least owó dátà tẹ tún fi ń tẹ ń lò fún wa ó yẹ ká lè máa gbé ọlọ́run kó gbogbo wa aláṣírí ọlọ́run kó ràn wá lọ́wọ́ ká lè máa ṣe ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀ ọ̀làlá ìlàlá lóràtúlá yìí náà tọ́lọ́run bá ní kó gbòòrò jù báyìí lọ ìṣáàlà gbogbo ẹ̀yìn àfà wa ọlọ́run yóò já lè ṣe dáadáa fún yín yóò já lè ṣe ìtọ́jú tọ́lọ́ ní ká ṣe fáwọn àfà wa ọ̀làlá ìlàlá ẹ ṣeun gan ni nam kí ó tó di pé ṣéèkì wa máa lọ gbogbo ẹ̀yìn ọmọ ìyá wa a ní YouTube a ti ní YouTube channel fún Nuratula International so àwọn bàbá wa kan láti Canada kọ́ ló ń bá wa ṣe dáadáa fún wọn gbogbo ìgbà tá a bá ti ṣe wáàsí tán báyìí wọn á post ẹ wọn máa bá wa upload ẹ sórí YouTube wa ẹ dákun torí ọlọ́run ẹ jẹ́ ká wo orí page Nuratula ẹ rí fídíò Dr. wa Abdulwaheed ìwòsàn rọrùn ẹ rí látòrí YouTube wa ni mo ti upload ẹ síbẹ̀ so ẹ ń bá fẹ́ subscribe sórí YouTube wa kó kílìkì sórí fídíò yẹn yóò gbé lọ sórí YouTube channel wa ẹ bá wa subscribe síbẹ̀ ẹ jẹ́ ká máa wo tá a bá ti ń fi wáàsí síbẹ̀ gbogbo orú bá a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà tọ́lọ́run bá ní kí a ní subscribers tó pọ̀ àbí viewers tó pọ̀ tọ́lọ́run bá ní kí nǹkan kan máa jáde ń bẹ̀bẹ̀ árísìkì náà a ní ọ̀pọ̀lọpọ̀ ń ta fẹ́ fi árísìkì ṣe gẹ́gẹ́ bí àti máa ṣe ìtọ́jú àwọn àfà wa aláwọn èèyàn náà tí ọlọ́run ò tí ì gbé lọ́wọ́ sókè tó gbogbo wa tó jẹ́ pé látara nǹkan yìí náà tọ́lọ́run bá ní ká tún máa rí nǹkan kan bí a lè máa fún àwọn èèyàn wa ní ẹni tó bá ní ìdìrànlọ́wọ́ kọ́lọ́run kó ṣàánú gbogbo wa kínní yóò tèkì wa ní nǹkan púpọ̀ jù kákan kílìkì subscribe ká dẹ̀ tán bá rí fídíò ń bẹ̀ ká wò ó ọlọ́run yóò ṣàánú gbogbo wa yóò fi wá lọ́kàn balẹ̀ ọ̀làlá ìlà ìlọ́lá muhammadu rasulillah sallallahu alayhi wa sallam ẹ ṣeun gan ni ṣéèkì ọlọ́run bá wa san yín lẹ́sùn olórí ẹ má jẹun gbàsìkò yín torí mo rí pé maghrib ò ní pẹ́ wọlé mọ́ lọ́dọ̀ yín ọlọ́run bá wa san yín lẹ́sùn inshallah màá tún pè yín à sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin. Now, a dúpẹ́ fún ọlọ́run ọba ọlọ́run yóò bá wa san gbogbo ẹ̀yìn tí ẹ wà lórí ètò ọlọ́run ọba wa san yín lẹ́sùn olóore ọlọ́run yóò dúró ti gbogbo wa ọlọ́run ò ní fara ní wa inshallah ẹ gbìyànjú.